Agbada iya ti aye wu mi agbada iya ti agberu mi emi mi wa emi mi wa e so kala o le so kala baju ko mi bo se ka ri sori e to ba tin gbo pa wa di ojise yen wa no mi si ba o ye so kala to ba tin do o ko Jesu le kan Oya, I won't go to Jesus. I'm going to go to the village. Se ko simo gbogbo eyan eno mi so won ni ko sare oh e je ko na mi so ke mo so bi wo le olorun sinu aye gbogbo eyin te sami yi ina ta da bo ri ola aye ra ti ko je ki ola aye re ni sumo ta gbo mo ba ko na gbogbo wa tu bo se mi lene e je Jesu pa lolo re
Ni fait ce que qu'on fait. Avant, on va te
Alléluia.
ibi ti se o fun mi wa no eh ami mo mo fe ka yan ba mi se en ibi ti won gbe lo yen ni kon fe tako nbe en kon fe tako nbe ibi ti se o fun mi wa owo anu ori oke yi ani ani to ba je mi ma ni yo to ba je ko ja wa ni yawo le ja mi o olofun yen mi pe eni e ma nsise ku olohun ben aje mbe ki eyan fi ara sise oya o ma nko message ben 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 to ba te eni e so ko ifo se ni mo pa sa iro iro ko o ma sise fun olohun ben loni mo kiyesi mo de sabi won ni olohun say you shall for me ibi ki bi to wa afefe to fe lowo lowo yi ko fe ire ayo amije so dali se mo ri ofe to mo yen jesa eh eni ko fe gbugbu ti ni bi to gbe lo ibo ko ko ya ke liye to ko iwe church dani ati to ko iwe ta bi ko se dani ase ti eyan ba ji se pe ta ba nko sile awon ma le ka kan lo tun ma n gba yes Ama yo to ba ko ma su se to ti se o re to bi ba ni o Ani Olorun yen o de ma bo le to la Ekawole No, mo mi pete to on. Ebusi. Ega sile. Ebi. Egbe eso tun isin. Egbe ese le. Mo so bi wo ni Olorun. Bi ese ku onbi. Gbogbo ami ati owo ati ese. To le owo sa fun yin. Lati oni lo ami yen ati owo yen ati ese yen ina jogun be bi e ba le e ma ba amen jesu oluwa wa amen e ma mo ti won e wo bi won fe won ko e gba ko sile igba yo owo ni mo wo yi won ma de para fun amen jesu e fun mi ni omi kan be e se bi e mi o ko si baba ti omo ti e mi mo mo gbadura fun yin lati si lo gbogbo eyan to ba ri yin ko te nba fun amen e mo ni bi o ṣugbọn lara awon nkan ti mo gbọ o de ti se die fun ilu o de gbiyanju o mo sa bi mo le olohun iranlọwọ te nilo kon te ko ma dede receive pe wa gba appointment to ma je si ayo oya e lo baba o ami jesu olori ni e ni ti ni o amen e ni de ni o amen jesu oluwa wa amen e ba e wo bi e wo bi te ma bonu e so dadi e ba mi ja flower yo kon to ton be e yo kon o ma ba mi pe sinu e o lo ni pe ke lo gbadura ogogo e wa yin ko ton para ko bule ha ko bule ha e se tun lo won yan inu tin bi awon yan lo ira o ko bule to mo ti mo so yin ko bule ha o mi yi e tete mu wa ko ma gba nkan lowo yin o ke ma fun mi e fun mi 2000 lo ye o le mu e mo e mo e ka o e ba mi fi sinu e ẹ lè fọwọ́ ọ̀tún mu ọ̀dà fíjẹ̀ máa fọwọ́ sí ni ọdọ́bìnrin kan bẹ́ẹ̀ bíbá yìí mo sọ bí mo lè ọlọ́run bàtà ago tí ìyá ẹ bọ́lẹ̀ tó tẹ́sẹ̀ bọ̀ iná kò gbọdọ̀ lẹ́sẹ̀ bọ́ ẹ gbọ́ dada ní ìtẹ́jú ẹ tó bá ti pa lọ́n mo á jẹ gbà ní ẹ̀tẹ́jú ẹ̀ o bá sọ pé o ti ṣe oyún ní nàbọ̀ o lè mọ̀ tí mo rí o lè mọ̀ tí mo rí o tó bá ti parọ́.
Aswa egan ti aye boni e je Jesu fire lara yi. Amen. Gbogbo eyan